abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibo lo wa to ti gbo mi emi ra jade oro meta akoko ogo re a jade aye re a dide ala nu a wa okan wa de se bi oba yesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati jo cedar pride church land of reality ti olujo a wa ni baremu idiobi airport area ne ile ibadan olorun mustafa mi o la labaro wa sore emergency kile oni o potosu olorun agbara israeli emi awon woli ko kan gbagbo ni oro ni mo ran jade be oluwa ti be ti emi e wa no waju oluwa eni ti emi duro ogun ti nbe owo latoju ala ina kojo won amen wa bori ogun amen yesu oluwa wa amen e kaabo si abala ala loruko jesu e ori anugba amen brojide apostle eh boni dada ni sir ba mi wo odo re alawo lo wa nbe so awon imura yin lenu ojo meta e to je pe agbada le nwo sir o fi nye mi pe ire nla kan bo fun mi mo de claim e agbara olorun ami jesu ala ko ton be nbi oloso nipa ti iranse kan oni ohun ra iwa pupa to n fe se ko to di ijo keji ewa yen o ti di funfun sir ewa pupa be ni sir o di funfun be ni sir alayi abami ala ni owe ni gbogbo awon ala won yi ohun to wi ni wi pe ewa gbogbo bo ti wo je to ba ti la la ri ewa jagbon ni ewa tumo si ewa loju aye a ma dun amo loju ala te ba ile ri ewa tutu jagbon niyan ti ota mura sile now o je pupa tele yen ni pe o ma je nkan to ro pe ko to nkan kan sugbon ni ikeyin o di funfun to ni wa di nkan nla mo yan lowo bo ti ru ki jagbon kere to sara mo fa jagbon ki jagbon ran ba yan o je moju fo ewu wa nbe loruko jesu ogun o ne bori e amen e ba won telomi eleyi so pe ni oju ala ohun ejo nla bogini o nle ohun olohun wa sa si abe bi gan o sa si abe gi kan lati sa fun ejo na oni bi ejo yen se parada ni e wa di obirin oni obirin e wa ko ohun loju o so pe ko ohun gba ewe ko ohun je olohun ko ohun ko je ewe na ibe lo taji sisa yeah to yan ba lala ri ejo to ba nle abi te yan ba ri eranko buburu to ba nle loju ala eleyi ne o tumo si ota kikoro ota to koro ni eye mi je sugbon wa ri pe o le ode abegi kan yen ni pe boya o lo church kan abi o wa lo adua kan abe abo ni eye mi asiri e ti wa tu o wa di obere sugbon sibe sibe ko pada o o tun gboro teramo adura tori pe gba to yi pada na lo tun so pe ko gba ewe ta ba fu eyan lewe je loju ala yen ni pe won fe gba onje gidi kuro ni enu e so o gbadura gbogbo ta to koro to lebi to lohun ni pada ko lohun ko doju ija ko won tori pe orogun be ki so mo to le daja amen mi wi loruko oluwa o ma bori ogun amen lo ko jesu wa bori ogun amen mo fe gbadura fun gbogbo en ton gbo mi bi iwo ba gbagbo emi soro bi woli owo ogun tirin ajo laye oya ina ko jo won amen gare banu kafi inarwa gbogbo owo ogun lati oju ala ina ko ma jo won amen ina jo won amen ina jo won amen ina jo won amen ina jo won amen do minera amen yesu oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore ima eyin anyan fe olodumare emi soro saye re lone owo to ni o ni goke orun agedani amen ni oruko jesus orun agedani amen aye re agide amen
aye ra fo amen wa ni testimony amen orun ada olohun amen ileri ase fun amen jesu oluwa wa amen gbo mi ayanfe adura lo ngba agbara o ki gba awon to ba dere gbadura won ma ni isegu ni gbogbo ona gbo awon kan ti aye fun ma nde niyan mole lara e adura kan la ngba lowo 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 bayi adura kan la ngba lowo lowo iru awon kan wo ni won fun ma nde niyan mole a ngbadura lori ebo ti eniyan je lai modi ebo ti eniyan je lai modi ti iye eniyan ba si si iru awon oro bayi amo pe o je ohun to ni agbara pupo emi so aso tele se aye re tomo tomo loruko Jesu ti Nazareti irubo ati ebo awon agba lori e o ma dasan amen ni oruko Jesu o ma dasan amen ara ko ni kan oni loju alaun olori pe indomie ni won gbe sinu abo fun to hun je loju ala o zuba lekan indomie che ise kolo o de nje loju ala yan o lo de ojubo nje o de taji be iru be o ti mo daju daju pe ohun to nje yi o le fa koba si ago ara o e gbo mi e gbo wo si ikun yi bayi emi so aso tele bi woli gbogbo ohun ti aye ti fun o je to koba si ki ati ogo re ina ko le jade amen bo ko si ohun ti adura ko le se mo ti gbadura mo mo ti je adura mo gbadura mo gbekele adura o de pe mi ni ja mo gbadura mo ri owo adura mo mo ti adura nse adura loju mi bayi o ti si opolopo ise isegun ati itusile enti o je eyan mo ti re to gbadura ti adura de so de eyan gbo mi dada ki se gbogbo awon to je eyan lo je wi pe ninu ori ajo won won ti teju bo aye rara o olohun si gbe niyan ga sibe e mo yi opolopo ngoro eniyan to se ileri fun pe o ma gbe dide ninu adura ala adorin ojo ti a gba lowo mo mo pe iwo je okan ninu won to ba je okan same loruko je ogun to di omole ogun yen ma se lore amen ni oruko oluwa mo ni ogun yen ma se lore amen ogun ni o ki je ki ileri o se owa mo nto do meju opolopo eda eniyan nigba te ba gbadura to ba ti de bi aseyori to ba ti de bi ogo irewesi awa mu won iyen lo ma ndo meju ninu awon eniyan gbo mi opolopo eda eniyan to ti laluyo ninu adura igbese kan loku a de irewesi okan irewesi o je to buruju ke je keyan ko de bi ileri ati majemu re o de ni lati de be o lati de bi ogo re o lati de le majemu re o lati de le ola re o lati si aseyori gbogbo eni ba dile ri obi se laye loruko Jesu orun ma dana so won amen opolopo eniyan ni aye ti fi eleyi de mole elomiran wa fun lo jeje loju orun loju aye a de so di alaisan opolopo eda eniyan ko mo won ni e lo rubo fun to ba de ti rubo fun e bo kan ba ru e bo onje won le gbe fun tutu won le se fun o le je eran ni o le je eja ni ko si ti aye o le lo lati fi ba te yan je ko si ti won le lo lati fi gba siki won ma da to pe lo mi won le da so ti lorun e gba so go lara e a de da so si lorun a wa gba so go lara e brother kan nigba ti won se itusile fun ninu itusile yi emi yen fo jade lara e o ni ah o ni ankara ti alagbajara fun lati ikan bi odun 28 years ago pe ankara yen lo wa lorun bo se duro yi pe tan ba ti bo ankara yen ko si tan le se fun e gbo mi dada nigba tan bo lebu ankara 28 years ago e bo lo pe ko mo pe fi pass ki mo le ni ko mo pe fi pass ki lara won fe fi pa ogo mo lara ah eniyan ma buru ta ba nso ni pa eniyan eyan lati gbadura so ori omi e laaro yi o ma ka sa 114 sinu e ni igba meje ko to sun ni asale tori ola la ma pari adura yi o de se pataki itan fun oje o lati fodanu ko wa sora fun kan jije sora
fun kan je mo gbagbe o mo gbagbe eh eso o je pete lasan o je o de so ebonu o de fi gba aburo o wa gbe ebon o wa gbe fun aburo re o ta ogu ibi e nitori o je je to buru gan le garafa figo o o mo ni agbara o gbogbo ogu figo o to ja o lo nko jesu ogun je ma se wole ah awon kan be ta aye de ninu bibeli adua ni won gba ti won de ko kilo uruko e paul ati sila be ni won wa ninu tubu won de won mole sugbon nigba kan gba dura isele sele e ba wo mi mo ise apostolic ori kare de logun e ba wo ese ke dogbon ati kende ni ogbon kilo wi sugbon laarin ogojo paul won sila gba dura yes won se nkorin yin si olorun awon ara tubu si tetin su won lojiji sele lasise yes so be ti ipile tubu mi titi hey logan gbogbo ilekun si si gbasara ide gbogbo won si tu sile o gbonkan ninu adura ni o so ta ba ti de inu adura lone jagajagajaga o ko je ki ase yen ko ma sise lara ma ja sotu egba ikede gbogbo igbe ko ti aye fi o si ide to ti bi de o iru ide to ko je ki ki ko gbagbo ni bi oruko jesu eni to ran mi nise lode ani lode ide ye ja amen wa ja segun amen oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore imaje lati bo lati lata o kini olorun se olorun e se se joba se dara nu aye lori omo de ti o gbadọ se pe pe ti wa mo leku ti o ti ra ru abọ lu ti o mi e lo wura ti mo se o ti lewo nawo lori re ti o gbadọ abọ wi ri owura ti mo gbọ na lo si ti mo imu omi na bi ara re se ya no ti bere se ara re ya bene e so fun mi pe eri yin tun pe meji kini keji Igba la ko si lada elomiran iwo sa ko si lada enikan kan igba la ko si lada elomiran lada jeso nikan ni igba la wa igba la ko si lada elomiran iwo sa ko si lada eni papa igba la ko si lada elomiran lada jesu nikan ni igba la wa e pariwo olorun igbala olorun igbala tun mi sile ninu ebu aye ti won fun mi je loju oro o ye tun mi sile sada do oko jesu oko jesu oko jesu e mi mi wo Yeah, it's all on you, I'm going on now.
one yo go lena is one share to them lena ala baba se bi obo o ya fi owo ina re owo agbara re o ya fi ti jade lagbara be se da do orko jesu orko jesu orko jesu emi ro aye na ye ni lati gba mi ninu nde ye ninu moto ye ni adugo ye loruko jesu e bo aye ti won fu oje loju orun loju ala re loruko jesu owo olorun ko ti jale to ba le sami meje e to lagbara mo gbadura fun gbogbo seda to n gba mi lowo lowo loruko jesu iseda re oni gba bodi olorun mustafa mi o la la baro Wasore imaje ah wasori wo wo sori wo emi mi mo haju meje lo haju meje lo wasori wo emi mi mo haju meje lo haju meje lo wasori wo emi mi mo haju meje lo haju meje lo wari anugba ho ni wari anugba ho kana ni ogboma so lone adura tin tesuaju laaro lagun mefa gerege si ago mejo o se pataki a o se isami ororo sori gbogbo eniyan ki a to kuro be agboro di olamore ko ku leyan lasan iwo na ma adura agbara
to sele ni ana laaro yi wa foriko loruko jesu wa ri adogba o de ma dara fun ogore ajade ogore ajade ogore ajade ogore ajade wa de se bi oba e ko olorun alaye yan se olorun e o ina mi re gbodo jo be ni lati se to adura ati ipade agbara eko ko eko ati imo ko imo e o e jajo pade ni on the one la ojo bere a o de bere lagun mejo si ago meta adeba se fun ogbon ojo gbako gbogbo November la fi se o ma ni agbara be ni ororo agbara yen o gboro je ororo ina be ni emi ma re gboro je emi ma ina ki wura o to da online na koja ti e ba fe je eyan papa ninu se oluwa gboro je aladura ninu iriri mi ni mo ti so o de gbodo dide be ni tori pa di o talent ta fi fun o nilo ka jo tikede o ka jo firin pon irin o gbodo dide mo duo bi wole bi iwo ba gbagbo loruko oluwa ogo ati ipere o ma fo opolo ipo ipe ni olorun fun ni ogo to dara be si ni won fun won ni ojo iwaju to ni ogo sugbo ogo ko respect and nothing o wa so what their life mo se ka jo Jajo pade ni ogbojo ka wajo gbadura a wa fina ina beni wa mo pe loto ipe nbe lori re olorun lo pe o ipe re gboro jade o de gboro fo mo so bi oluwa ti nbe ti emi e wa loruko ogo ra jade wa de jeyin dara fun o send the message sori number 08082088888 loruko Jesu oro ra dayo form sin lo lowo o sin lo lowo be ni o di on the third ko to close so e wo to ba fe wa on the one o le mabo pelu owo form e just 1000 e ko yi ofe ni patapata ofe ni mabo ka ajo gbadura be si ni ogo re ajade awon to mo o lati mo loruko Jesu wa ri anugba awe ati adura olojo meta o lo lowo ati bere lana one ati ola ta o fi gbadura fun awon oni majemu ise iranse yi eyin le je ki ise iranse yi ko dawo duro ise radio e je ko dawo duro nipa ise owo yin ti en se nipa ore majemu yi la wa na gboro ti ba gbadura fun yin ni ojojumo a wa gbadura ti awon ni da mewa ni on the one metro la be inaya bo so bi oluwa tin be ti emi re wa ni waju oluwa en ti emi duro bo tin support program yi awon angeli ta pe fun ise ma se o ma support aye e ni kan le lo ma san mo ni 1000 ni afi etolo ba fun lagbara lati se be tabi ju be lo lati support program ori kan egberun kan ni lososu ni a ma nse ele la ma papo lati ran wa lowo fun awon radio si wa lati san ati awon television be ni olorun iran lowo o de ma ran aye re lowo loruko toro ba fi se olokan lati dara po ba awon mo ni ma jemu ko number sile 302-67-0285 Mustafa Solomon Moses Loma Bejade ni Fort Bank Loru Kodjes Wari Anuba Ogo Rajade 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 Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu ogo ra fo. Egbe omi yen. Ma gbagbe pe omi yi o. O ma ka sa 114 lo ma ka si ni igba meje ki o to sun. A wa pari omi na ni ola. Garu abanu toli. Mo soro bi woli bi aye re ba ni ohun kan ton da olamu nbe emi so fun olon pe owo olorun ati agbara o ma mu kuro o n ta pe ni egan ati ami awon agba ni ara re o ya ko pare o ya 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 si ma pada we o ya ko gbagbara e ko Jesu ba se ninu e ba se ninu e ba se ninu e ba se agbara ba se tusi ba se dandi waro waro ti enikan ba to pe se ndun
fun odidi odun meje gbako o de fi ororo adua o fi si ese re to ndun loju ala o de lala pe eye jade kuro nbe gbangba gbangba ni o bri yan ti se testimony ni o gboma so ni crusade ti awayi mere ku nbe lowo re iwo na olorun fe lo oro to nbe lowo re o me to nbe o fe fi se wonder carry about looking at ya agbara lo ati ajere o ye ko wonder oh ari wonder oh dara fun o be ni yori yesu oluwa wa mo ju sede kan so fun pe emi gangan le ri kan Abe glory, Olorun Mustafa, mi o la la baro, wa sore imajesi, kile o ni o potosu. Olorun Mustafa, mi o la la baro, wa sore imajesi, kile o ni o potosu. Olorun Mustafa, mi o la la baro koko. Asore imajesi kile oni okoto so be Olorun Mustafa mi o la la baro asore imajesi kile oni okoto su eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa So fun Jesu, ki Jesu so fun emi mimo. Ipo ti mo wa yi o temi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe. O ti to akoko wa gbe mi dide kia kia. Mi o la la baro. Wa sore emergency kile oni o koto su. Olorun Mustafa, mi o la la baro. Wa sore emergency kile oni o koto su. Oni o koto su kile oni o koto su Olorun se bi oba kile oni o koto su kile oni o koto su ani kojo oni o koto lo kile oni o koto su Olorun Mustafa mi o la la baro o sore imajesi kile oni o koto so be Olorun Mustafa Mi o la la baro, wa sore emergency, kile oni o koto su. Olorun Mustafa, mi o la la ba abe glory, wa sore emergency, kile oni o koto su. So be Olorun Mustafa, mi o la la baro, wa sore emergency, kile oni o koto su.